ọlọ́run kì ń gba èṣù láàyè. Láti fi ara pamọ́ jẹ wá níyà. He always reveal the next Satan agenda to us. Only if you not hide yourself from him. Bó o bá fara pamọ́ níwájú Ọlọ́run, nígbà náà ni èṣù àtàwọn ogun rẹ̀ nígbà náà ni wọn ò ráyè ṣiṣẹ́.